adukola do olo jaba e ki olo ope ni ke e ki olo e da ko du opo fun olo jaba e de ope na lade a ori olo nko ko ju ero ori e ko ju pe ka wa dake la san be lo koda baba fi buku asiku gbisi ayo wa fi dupo lo fun olohun ko le se dede ike olohun le ri wa ko le to mi kan olohun ke wa won ba alaafia da gbe wa mi yin nisin ike nla ni awon mi ku wa imo yowo kale ti won fi wo awon ori eri soro kan fun yin bi njo si mo ni baba kan ngba ti a re de owa won owo ti won fi se osan baba ni e lo tale mi ilé tó fi àádọ́rin mílíọ̀nù fi kọ́ 70 mílíọ̀nù ni ẹ o wọ́n wá na lógún wọ́n na ní ogún mílíọ̀nù wọ́n wá padà wá sọ fún bàbá pé bàbá ìdúgbòlẹ̀ lọ́wọ́ yìí ilé yìí àádọ́rin mílíọ̀nù lẹ fi kọ́ ogún ni wọ́n sàn bàbá ní ẹ̀yìn lẹ bá mi kọ́ ni ẹ kówó lọ́wọ́ wọn ó bùkádà láfíà ọlọ́run mọ́tàn wà láfíà o má ṣe wá lọ́rẹ̀ ẹ ní ọlọ́run wọ́n dáwà ìdúgbòlẹ̀ ní tìnira o ṣe pàtàkì ẹ tó ṣàfẹ́kù ẹ ló mọ iye ọlọ́run gbàrọ wa náà a kí ọlọ́run ọba tó dá ó sì ká ó sọ òun ló ríran lẹ́yìn ó sì ríwájú ẹ ó rí gbogbo agbègbè kò sí nkankan tó pamọ́ nínú ọmọ ọlọ́run òun náà ní sí ń darí ayé alikiyama náà ọlọ́run náà ní wọ́n darí ẹ abẹ́ rí báyìí aki ọlọ́run asidugbe ori ẹ awa gbé eriyin fún ọ̀gá wa anabi wa muhammad ọ̀gá tó fi wá ní mana táà fi débi dáadé yìí alékún kẹ ọlọ́run kó bá o kó máa jẹ́ tiẹ̀ alékún kẹ ọlọ́run kó máa jẹ́ tiẹ̀ kó jẹ́ tàwọn ìyàwó àtàwọn ọmọ àwọn sàábà tí wọ́n bá ṣe wàhálà ọlọ́run mọ́ ìyàwó alẹ́ nù kẹ́ àwọn àgbàlagbà tí wọ́n ti kọjá nù ìsìláàmù yìí tí wọ́n ṣe rí gbé wàhálà ni wọ́n ṣe ọlọ́run kó bá san ẹlẹ́sàn tó dáa lẹ́kìá wa fi wá ka àwọn tó ṣe okùnfà wíwáyé tiwa náà bàbá ni ìyá ni tí wọ́n ti lọ tí wọ́n fi wá lẹ́nà ọlọ́run bá dárò kẹrẹ wa ọlọ́lẹ́ ayé ayé lọ́ náà jàbá ní lọ́jù torí àsìkò apẹ̀rẹ̀wá níjẹ̀jọ́ akírawa wípé ọdún ìsìláàmù ń kalẹ̀ kù ọ fẹ́ wọlé o ti wá wọlé báyìí òun làfáà tún gbé wá ọ ní kọ dẹ́hẹ́lá aleikum hadala ọdún náà láwàá yìí muharram ọ ní fatala kò wá wọ bẹ tarhim wọlé kò bọ́ọ̀lù alìkàrà ẹ jẹ́ ká ma ṣe ní ma wọlé ma rọra ká sì fún ọdún náà lápọnlé nítorí ó ní azimo òfin ìhòròmọ́tò rọ́bì kan ẹ ṣàpọ́nlé fún oṣù ni o jama ẹ gbé ga ẹ gbé oṣù náà ga oṣù tí ọlọ́run fi fara ọdún náà ọdún náà ni muharram a sì ń bá ọ̀rọ̀ kan bọ̀ nípa muharram náà nípa ọ̀rọ̀ bàbá àgbà wa anabi musa afáàn sọ fún ọmọ yìí pé wà jáde ibú fi kó lè fi hara gbogbo tó jẹ́ nǹkan tí ó da nǹkan ìwọ̀ ẹ jẹ́ ká jìnà sí i èyí tá a ṣe kọjá lọ́dún tó kọjá lọ láwọn èyí tá a ṣe tí ò bọ́ sójú ẹ̀ jẹ́mọ́ ẹ jẹ́ ká máa kábàámọ̀ ká sì máa tọrọ àfiríjì lọ́dọ̀ ọlọ́run ká sì máa padà síbẹ̀ mọ́ wà tẹ̀ka bábú fi ilẹ̀ nàbí yìí kan aleyhi afdalu salatu wa salam lásìkò dáwà yìí ìfẹ́ anabi wa muhammad òun ni ká jẹ́ kó gògò lẹ́mìí wa òun ni kó pọ̀ jù wà tẹ̀ bẹ́ẹ̀ ọ́ ẹ wá jẹ́ ká tẹ̀lé anabi náà lọ́nà o fi ma ṣe ara kun minna limani wa islam wa laka kátó anabi nígbà àwọn òfin tó gbé kalẹ̀ fún wa níbo níbi ìgbàgbọ́ àwọn ìdájọ́ ẹ̀sìn tó fi lélẹ̀ abẹ́rẹ́ báyìí ìgbàgbọ́ àkọ́kọ́ ẹ̀sìn náà ká tọ̀ bó ti yẹ àwọn ìdájọ́ ẹ̀sìn ká má fi ṣeré ká má yìí dà báná bí ṣe pé wá ní ká lò wàá lámù aná amalẹ́kùn tó rọ́dọ̀ aléyìn alámàmá rẹ̀ tó hóró wọ́n làwọn wá torí ká ló mọ̀ dájú pé o àwọn aṣẹ́ tà ń ṣe kó tó lọ sáàfin ọlá wọn a máa gbé kọjá lọ́dọ̀ anábì muhammad náà tíma ẹ nígbà rú ni ti ga bi tíma ẹ bá ṣàṣàlá tó bá rẹ ẹrí àwọn aṣẹ́ ti wa gbogbo aliwuma ká tó gbé lọ sáàfin ọlá yóò kọjá lọ́dọ̀ muhammad ó yẹ ẹ wò náà ẹrí èyí tó bá da yóò tọrọ àlùbáríkà sí èyí tó bá kò gáàtó ọlọ́run tọrọ àfẹ́rìjì fẹ́ wúnà muhammad ó tọrọ àfẹ́rìjì fún
eri ko gato dala ni eri oni fi kuli yob la khamis wal isle gbogbo ojo isle ijo atini ati ijo alamisi awon ojo meji ni na la na bi fi ngba we mo bere ro pe wa asaju ere kila wo ejo atini kila wo ejo alamisi oni ijo alamisi gbogbo se awon eru omo gunke lo ta ma si fe ko se won gba odo ohun to n je muhammad yi a ma wu pe ko n wa nu awe eri ijo atini ngo ijo to n waye ni ijo na lo n waye ijo na lo n fa ile sallallahu alaihi wasallam jama olo wa nbe afa nbere eh oni fa ya fajihatan makana amalu qabihan iwo to n sise ti oda eh makana la wala mawsiyati kda inti o da be lo fese rin le si yeri ai da lu du si won si ngu yi fun o gbo afa bere lowo o oni fa bi ai weji tel kola ba wo lo si fe pade olohun ya ko ti an hablul wara iwo to nja okun ife o ra won eyan meji ti won fe ra won si ni fe ara won iro oni mi lenu tolohun fun mi in fi baje o si baje o kuku tu won eh o si ja oko ebi papa oja patapata itekula wa aksiru eri ani eberu olohun wa aksiru min ta'ati fi awwali hadha ash-shahr oni ibere osu na yi ise e popo ni bi ijosin fun olohun te ba se dada ni bere na dada na le fi pari e eri yuhsinu ilaykum fil khitab ngba te ba ti pin dada e ka dada e je ka jo pin dada o wa so pe wa sumu sumu ta sian wal ashira to ba di joke sa o suna e dakun e gba we to ba di joke wa e gba we ninu osu muharram kilo bi kilo bi awe anabi wa muhammad kat sa o gba suba awe joke wa la anabi wa muhammad gba eri ngba to de to se hijira to de madina o ba wa yahudi ti won gba awe ashura ba baba ti pe fun wa nu o si bo si awon baba na kewu jama olohun je kal kiyama da fun wa won ba so ashura awon go ki yan je be ashara larba wa ni won so ashara kin la ba go be nkan me wa eri awon so ashura lábáwá gan alára tún yí òun náà tún sọ ṣúra ẹni ngbà tí lábáwá pàdé dúdú tí wọ́n jọ sọ lábáwá ó wà ń wọ́n báyìí pé dúdú ìwọ́n tún gbọ́ èdè mi jù mí lọ níbo ló kó ó ṣojú mi ohun tí wọ́n sọ ṣojú mi o bàbá mi mahmudu ayinde ọlọ́run jẹ́ kẹ́lì kìyàmọ̀ dáa fún ọ pàdé pẹ̀lú lábáríkà alábáwá tí wọ́n wá mí sí ọ̀hún bí wọ́n ń sọ̀rọ̀ mahmudu létí lábáwá àwọn ò mọ̀ òun sì fẹ́ rí njọ́ tí a wí ìṣẹ́jú mẹ́ẹ̀ẹ́dógún lòun pọ̀ lára láti fi dúró náà fi sọ lábáwá ibrahim ó mi rí báyìí ni ó wò látòkèdè lẹ́nu pé léyìí ó ti rí gbóǹkàn yìí ló gbọ́ èdè nítorí wá lábáwá ẹnu mọ̀mọ́dù ó gbẹ́mi tẹ́kì tí bá sọ̀rọ̀ pọ̀ lábáwá lábáwá máa ń wò pé léyìí ń bọ́ léyìí kò léyìí báyìí ẹni ọlọ́run fún un ni ẹbu ni o ọlọ́run ti máa ń pèsè kálukú fún ni abẹ́rẹ́ báyìí jẹ́mẹ́ wọ́n ní sẹ́ aṣúra ẹgbà wẹ̀ njọ kẹwa ọrọ yẹn kọ awẹ náà kí ló bi ta ló ní baba àgbà ló ní anabi musa òun ló làwẹ ni torí pé ngbà tí òun pẹlú firaun tí wọn jọ pò ó àtún lè máa yabẹ ẹni mọ ẹ ti gbọ wá sí yẹn wá lọ ngbà wọn pò ó títí tó dijọ tí ọlọrun fẹ da ẹjọ tó yá ọlọrun ọlọrun sọ fún musa pé ibi firaun náà gbé jẹ àwọn ọba ní israẹli níyàdé kó wọn kó olùmísíra kó wọn ó sì palẹ gbogbo ọmọ tí wọn kò kan oníkálukú wà lẹni ẹsẹ wọn lọ wọn tẹlẹ musa lẹni òkìkí lọ kàn bá firaun náà gbé ọba ibi lọ wa ó ti sùn musa ti palẹ wọn àwọn israẹli wọn lọ bó oní wọn lọ àmọ bí wọn lọ ń kó wọn jáde kó lu ni o lòun náà bá dìde pẹ̀lú àwọn ọmọ ogun ẹ̀ náà bá tẹ̀lé wọn ngbà wọn dédi odò ní nàìlì yìí náà ni o yusha wo sọ fún musa pé
أفامي أني هذا البحر أين تريد أفا أتين سالي لي تكنتان لو أن كوجا أفجا دين لوني أكوني كوسيونا إمبو لا فكبا موسى سوفو لا تهب إن الله بعد وما ما بيرو كي لو تان لو يا واني كنكو أولون سيوا Olorun si wa in reti ise ni o Olorun wa so fun pe edire bela hajira bi asa to mu da se mo fun olopa opa ti mo gbe fun e so mo pe mu jiza ni to si ti o le fi se opa ti jo won na ni o eyi ti ma ndejo eyi ohun nikan to ba nderan lo ohun nikan na ni okun ti o fi pon mi ohun na ni koroba to ba din gbe le su ohun nikan na ni mole to fe fi riran nkan po lara opa ni eri Olorun so fun Musa pe ki lo an wo ba n fi opa ni fi na odo na ko wo n ti mi Olorun fe se Musa wa yo opa na o fi na odo fa faraka odo na wa la o si bayi omi pati lo to omi pati lo si titi oloda wa gba rin koja eri titi lo ja odo na lohun ah ngba ti o da be Musa ko sinu e toke bale pelu omo Israel won lo ngba won da rin Firaun de ti pelu awon ojo e le awon ni won lo yi nje be eyan ba ponu bi ba se pe eyan ponu bi ba se pe eyan ya mumura we ongo olopolo fufuye oyi odo nail to se npe o da mo dada olohun lo si pe re lenu e lohun ori o wa debe ni titi o si nbe tele o wa ba didi nbe o wa rolu Allahu akbar eri gbe ngo o ri gbe Musa lo fe pelu awon ojo e ah ere titi ni lohun na ba na esin esin na ko olohun ni lo ogba gba esin na lo ko lo o ko olohun ni lo olohun so fun meleka jubirilu pe jubirilu ki lohun wo ohun wo lan esin olo e ko emi olohun fe la na leni ni eni lojo e pe ba n gbe abo esin siwaju esin na eri jubirilu gbe abo esin o gbe siwaju esin na leni titi na ngba ti a ko esin ri abo waju ni a aboni lohun na ba gbera Allahu akbar na ba to ngba ti Musa njake lohun awon darin Olorun wa so fun mi pe iwo mi ma so kale ni waju so kale leyin so kale lotun so kale lo si e ba n te won risi be Allahu akbar ngba na ni wa ki gbe ini amatu bil ladhi amanat bani israil wa anna min al muslimin umma ali umma koma umma koma ni Firauna ngba to ri pe owo teun o wa n kebo si pe ah kini emi papa mo gba fọlọrun ọlọrun ta ọmọ Israel gba fọ emi na gba fọlọrun ngba ti n kiwe na meleka jubilu o ki e bonu odo lo bu ere to ki ere to ki dada lo bu lo ki bo lenu Allahu akbar simi enu e ko ọlọrun ngba to fe te ni si lo wa n ki gbe po gbagbo ha awon afa wa di oro me o pe edaku ki lo le fa sababi ti jubilu le fi se be jọba wọn wá di ọrọ pé jubirilu kí ló lè ṣe tó lè jẹ wípé ngbà tí Firaun wa ń kébò sí pé wọ ọlọ́run o gbà mí èmi náà gbà fún àwọn ẹni tí bani israel gbà fún tó fi ń di pé jubirilu wa ń kìyẹ ó kìyẹ rẹ bọ inú rẹ ní ìsàlẹ̀ lọ́hùnlọ́hùn ó wá kó rẹ jáde ó fi di lẹ́nu kí ló fà kilova jama ala anu lolo allahumma innaka afuwun karimun tuhibbul afwa fa'funa chari betin keni olohun le yafie baba be lolo ah jibril ni o ma le o ti bale je jina a do yafie mi dare ni point final la wai no bloquer si point final na o fi lo be jama awon mo israel wọ́n ní èyí tọ́lọ́run ṣe fún wa yìí àfi ká dúpẹ́ wọ́n mú àwẹ̀ wá òun ni àwẹ̀ ẹjọ́ kẹwàá náà gẹ́gẹ́rí kí náà ṣẹlẹ̀ ẹ rí wọ́n sọ dàwẹ̀ wọ́n wá sọ dàwẹ̀ nígbàtí anabi wa muhammad tó ṣe ìjírá kò ní ìlú mẹ́kà tó délu madina ó bá wọn lẹ́nu àwẹ̀ yìí inú àwẹ̀ lẹ́wọ̀ àwọn níbẹ̀ ni àwẹ̀ wọlé àwọn gbà wọn làwọn gbà wọn súra
azwa woli ti woni awe anabi Musa oni nanu ako bi Musa minkom awale to si Musa jo yin lo igi o awe ten gba ya awe ti wa ni awe mi Muhammadu ni woni a yin ni kan ko la mo ngba o aman gba da so a ati azura aman gba ekesan ati mewa mejeji la mo ngba anabi ni mejeji la mo ngba o si da o wa so fun won Allahu akbar Allahu akbar sallallahu alayhi wa sallam oni in istu ila qabil tolon ba so e mimi dodun mi la asumanna tasian wala asra oni in ba yin gba mesan ati mewa mewa nikan le mi Muhammadu mo ngba tele ama yi ti mo wa ri pelu ogo tolon tolon ba so e mimi dodun tin bo emi na gba mesan ati mewa shuwa qabada ulahu min zalika la oduna oba Muhammadu laye yaba awen be tin ba si oni ni Muharram di mefa e ke awe jo ke wa na yo mo je jo yo musula sa jo atalata jo ke san jo atini jo ke wa jo atalata to ba gba ti jo ke wa ti jo ke wa ni won salaye ntin ba ti ri ka ni so ti jo ke wa ni to ba gba a pa ese awe ogun kan re fun e ese awe ogun kan tin bo to ti gba to ba ti gba we na to wole o lese nu ogun kan na gbo yi to ba si gba lese a pa re ki wa sese lanla o ese kekeke ni o eje ka eje kun eje kun eje kun eje ka gboro waye o ese wo awon ese pe o te mole o mo loju won ni ko lo muti ah ogbon da fa we mo ku ti gba we yen wo mo te kan lo iro lo pa iro ko wole iro lo pa se iro mo wule tan re danu ese pe awon yi ta ma ta sise a moju ko fun wa fodun kan ama olo farabalo o se si na tara o wa so pe awe kan lo pare iro awe kan lo pare mi nkeyi ni fun mi o nkeyi ni fun mi o awe ri bayi wa so pe wasiwun ya likum wasiwun la ya likum mi ashri ni jona e gba awon ebi yin laye eh awon baba na eh olo je gal ke mo da fun won iro kayo jona na mo so ran le a to ku kale awon ja kan tan ti lo gbe pa mo soki aja awon mo gbe ka to ka lenjo na won wa si adapo ana bi lo ko wa be o oni e je kinu awon ara le dun jo na ki won ma yo e ri ki gbogbo wa ka wa nu dunun baba mo gbe gberan jade gberan to ku jade tubo eyi ti woran je nbe to mi ru wa fe je gbe to ku jade jo na ana bi lo so be o fa inahu yawmun wa azam baina lana ntori jo kan jo to tobi ni laarin awon eda wa akhriju fihi zakata amwalikum ininu osu yi jama won ni ke yo zakat oro de awon ide fe gbo yi fe gbo ni won ni ke yo zakat emi ko wa nabi o so be o eh qabla tandam e go anabi ni e yo zakat qabla tandam shaju ke to kabama eri haisu la ya fa unadam e kabama lasiko ti abama o sanfani mo e dakun million kan akome no gba million kan to fi so akome no gba na ro nu e ko du be na ro awa shire ere ti million kan mo wa a si unan to wa de million meji o yo o ti ran o yo tere papa to gbe wa fun imamu tori ape mara la mo pe temi dire e ba bo ta ni ro bu mi o o ti dogba fun o ti mo mi la yo ba lo so be oni ape mara la mo pe temi dire to ba yo pe wa do mi emi ni pin anabi muhammad ma ko lo fun e yo mo anabi ni to ba yo be o mo ko lo fa anabi ni e ni ba yo ko wa fe mi na ibi le zan ki ji mo e ko wa emi pin e yi te mo pe mi won ti ko wa o wa si mo nse lowo o e ni e mo sadua ki won ko wa abe riba ni sin e ni mo sadua e tete yo ko to di gbe yo di bi abama tori olohun so fun anabi da o jama egbo ro tolohun so fun anabi da o daud alayhi salatu wa salam oni ya daud mu ku yo dauda al malu mali olohun le mi molowo owo to alowo e olohun ni tohun ni e dakun jama
Chéri portable, là, on me dit, avant, il faut qu'on aille sur la lire. Oh, tu m'as dit, j'ai du mal, on est portable. Oh, oui. T'as pas mis la gangue, ah, papa, a fait 25 000 ans, mon l'a balayé quand même. Tu as dit, tu as dit, tu as Eh, bon, tu m'as dit, oh, tu as dit, tu as dit, tu as dit, tu as dit, il faut le pas, on t'a pas son nom. On t'a pas le nom. Il va pas au. Et avant que tu vois, il y a un peu de temps. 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 Il y a un peu de Et il y a coupé. On l'a dans son ami, oh, qui chéti, Allemand, l'Ouali. Et mais là, on est mollo. Et il faut qu'on t'a condamné, mais on est. Il faut qu'on a oui, Ali. Qu'est-ce qu'on a mon talika? À mon petit mon ni, à mon la bille, mais on l'a. Oh, demain, eh, bon, bon. Oh, là, on l'a mis mollo, j'ai. Eh, voilà mon talika, voilà une ligne. Et mi, et bille, mais on l'a, on est. À mon la mifi chébi. Voilà, qu'il y a. Qu'est-ce qu'on a mon lot, mon coffre? Hein? A moi, tu m'as dit, au collègue, il en chère, Milan. Mon coup, mon vilain en jeune. Eh, alors, on a eu la baie, il paye le collègue. Allez, aïe. Tiens, moi, tu m'as dit, dans le lot, mon nom, mon poignet en jeune. Tiens, mon ballon chat, tu m'en fous, mon talica, l'eau, à Zakta, mon bali, voilà, ouai. Il dit, mon lia, tiens, t'as dit, ma commission, t'as dit. Eh, bah, ouai. Une barrière. Et hello? Alors, on est là-bas, on est là. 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 On y sait, il sait, ta couvre, ta fille, Alain, ici, à Montioni, une barrière, t'es pas le sang, t'es fou, à cette heure, on va bail. Ingénia, voilà, bail. Indani, on y va, on y va. Indi, quoi, y'a boïs, ni ma commune, t'es un cran, t'as dit, y'a un belle, on me l'a dit, mon Nicolas, color, alors, Timo le fidèle. Et t'as dit, à face of moi, on y va, famo, famo, has el calab, et d'un coup, et bah, boy, y'a, et ma chibo, et si ma bosse, y'a, Voici à l'oula et Makfira, et toi, Félix, tu n'as pas de Il n'a pas fait le nom de la vie. Tu n'as pas de la vie. Et moi, je suis en Hein? Il y a un mot Et d'accord. Tu as un chien, tu as un tout le monde. Tu as un chien. Il n'y a pas de la Et bon, on dit français, on peut pardonner, mais on ne peut pas oublier. Tu vas arriver à Yorantie. On dit là, on fait des dino. Et on dit, ah, salam alaikum, allez, allez, cassala. Eh, qui est ton boulot, on a dit. Ah, ben, il va y avoir les dabis au long. Il t'a coulé, au long, il y a Beroumi. Ha, quoi, t'as quoi? Ni quoi, pas Berou. Eh, t'as pas Berou, ni quoi, pas Berou. T'as de holo, les gens n'ont pas mis ça là. Eh, wow, bah, des racs, pas lourd. Au long, on va choisir les gens. Eh, Chami, j'en ai. Et puis, t'as le nom. Moussa, ni les sols, Moussa, les nids. Allons, bonjour, les amis. Ah, t'as pas couru. Ah, bah, t'as pas couru. C'est bien, quand tu me dis, oui, oui, oui. Et quand tu as allé, on va vous donner un petit dit quand même. Il dit, bon, tu auras un coup d'un ouf, on t'a doué avec moi. Et non, bon. Et va pour un calet, t'es moi, t'es béri, c'est un autre béri, soit tu es là. Avant que la balle tout, bah, il te chène, voilà, fais voir. Nous avons un mois, on va couper. Et il t'a même beaucoup dit, et moi, t'as fait là. On peut aussi voir, maintenant, son frère, il est là, bon. Et au bout du coup, quoi, on va bien, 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 Alors, moi, ça a été tout nouveau. Au fond, on est là. Et puis, tu m'as dit, on a encore un mot. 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 On a encore un mot.
baba si bala yin ni se a ti rin fin eh awa ta joko yi a ti ran na bi fin te wa anabi o ni e gan e da o ti so be fun ngba to si je pe eni esa ni o do be ayan fe olohun si ni o tete gbe nkan ko le mu ni fi le ba won oko oko gan ti won bo le nkan wa yi awon wo pari awon tan bi se awon ti won se ni wala satu lan bi ayi na baba o le fi mu won awon tan so pe awon ti won ropo awon anabi ni elomi so fafa npe wa ni eyin lo wa se mi se awon yan laya solohun ti mo so safa ni ni se o mo pe olohun lo so siya afa eni owo ah awon kan si mo ya fa nbi gan baba odun keji kon ni alode kan Nigeria laarin agbo awon afa ni to si keju rada in de lero po oro le kan mi me in lero e tori te ba ra awon ni laarin me he lawon baji mi afa ki se laarin la so imo be la be laarin ni o ni gidi mo ah ma gbo oro mu ni nibi ah ngba to si aje pe mutafa e ogoro bi mi a pa pe ni ladegunke a wa na se ri pepele ni won chese bakan bakan mo ba be ha afa awon na mo pe mo kile fun won jola ki se on dawun yi ah won wo ba gbe leyi eh oja je ibi ilu egun ni egun wa o ilu egun ni mo je kan mo jola pe ta ma wo bi won keko an dola lafa wallahi lazim ni leyi iro ni afa n be leyi sam ni gidi afa lodo wa mi leni ni o le so won nigba kan amo leni ani afa lo eh eh be ko mo lo a wa se buse a ti gbogbo na wa fe pada sile won ni ka lo ki imam central ha jama no wa mu agbanu le kan la gba agbo kan agbo na asko na ile yan bo ni seri ibi ta gbogba na mu ra won ran o po nbe awon ran agbo nla mu ah won so fa won ta jo ni nbe nje ah ni ba won yan yi so ta ba fe pada ton ma te le teran meji gan fun wa ka di seyin oko la ba fi lo won ni won teran bi mu ni ah ẹran tó kún ọgbà mi títa wọn ní ìmọ̀mù lónìí ìmọ̀mù tẹran ní kò tẹran ẹran tó kọ́ wá fún mi wọ́n yẹ ọ̀kan látọ̀ náà gbé yàwó yà jẹ́ náà lájọ wa ọlọ́run pàṣírí gbogbo yín o yóò pè mí ẹ̀ sàmí mo ń tàdúrà fún yín ọlọ́run pàṣírí yóò pàṣírí tèmi náà kọ́ kí èèyàn kan ránjẹ́ ni yóò jẹ́ ìmọ̀mù fún rẹ̀ bí wọ́n máa pẹran bí òpẹran òun sì ti ra bíi mẹ́fà sílé ọ̀daràn ọ̀daràn burúkú paso dan won ni omo na ti lagidi ju ni lagidi kin fi le keko obo mi mu eyin ta ja se e ko lati mo turun oju yan baba nbi te pe burude olohun si se dada fun yin e ni ra buru o aburo ni kan wa na mo se dada fun baba mi aji abdul wasi kuku yi e olohun ba mi le baba kun le mi je ka la fi awon te won gbogbo to ti da o ni baje e to ku ka to olohun so ri dun baba mi aji abdul razak ade falu ati le olohun wa pelu yin o baba mi aji akib ejumuru gbogbo ayi to wule ki won wa iso olohun ko ba mi pelu won ile won olohun ba mi lakiyesi ile na iyawo omo olohun ba mi lakiyesi won turo fun baba mi aja bigali a se pe ise to olohun te se olohun ma ran si won ola ipe meji oba na gbogbo awon egbon wa aburo wa ti olohun ti gbe owo won soke a pada si laburo ni kan yin olohun la ilaha illallah gbogbo awon ti won ti ni tinu won nu e ni pada dale yin ni àwọn tó sì kú tó gbà wọn náà wọn ń tiraka ní ọlọ́run gbé yín sókè ọlọ́dá ìyá ìlọ́lá ìdùnnú ojoojúmọ́ kò ní jálọ̀rọ̀ ẹnìkan náà ọlá àpẹmí yìí ọlọ́run mo wá tọrọ fún bàbá mi ṣàbṣìdì tó jẹ́ olóòtú iléeṣẹ́ gẹ̀rìtì yìí ọlọ́run ẹ̀mí gúngún àlàáfíà bá fi ṣe sàrá fún bàbá náà iléeṣẹ́ yìí ọlọ́run jọ máa dàgbà sókè mọ̀jẹ̀ ọmọ ìpadà sí lábúrú ọlá ìjẹ́ kan ọlọ́run àwọn ọmọ ọlọ́run kò yé wọn jẹ́ wọn ló kọjú náà lọ ọlá gbólóhùn láàyè àyọlá mo wá kó ń bẹ mo ṣàdúrà fún bàbá àgbà ajé ahmadu lọ́nà sanusi ìmáàmù àgbà ní wèmí plateau ọlọ́run jẹ́ kí àtúbọ̀ tán bàbá kó dáa gbogbo àwọn ayímọ̀ tó kù ọlọ́run bá mi pẹ̀lú wọn ìran aláàfà dé ọlọ́run mọ̀jẹ̀ àtàwọ́ náà ajẹ́ lọ́sàn ajẹ́ ní àárọ̀ ajẹ́ lóru ọlọ́run ṣe nírọ̀rùn àná àlò ọlọ́run ṣe nírọ̀rùn ọlọ́láyọ̀lá akólukọ́lẹ̀ àlá wa astaghfirullah alazim li wa lakum salamu alaykum wa rahmatullahi wa barakatuh.